mórí adé mo kọ́ba tuntun. Ọba Tayelolu mo kọ́ba tuntun. Àṣàkẹ́ mo máa kó lórí o. Orí ayọ̀lá ó kọ́ pàdé ọba wa. Adéyẹmí ọ̀rọ̀yè bàbá rẹ̀ jẹ́ kọ̀mí ọ̀gẹ́ dúpẹ́. Ìgbà rẹ̀ á túbà o. Ìgbà rẹ̀ á túbà o. Kò ní bàjẹ́ mọ́ lórí. Ọba tó mo lé mi ò pé rí ọba. Ọba tó mo lé mi ò pé rí ọba. Eleju o ọba tó bí ẹni rẹ̀ ró. Ọba jẹgbẹnijẹgbẹni bí àtẹ àkùn. Ọba Adéyẹmí Tayelolu Nurudeen Akanbi. Ọmọọba mi Alhaji Ramoni Bákàrẹ Àdìó. Mo rí bá ọba gbogbo ayé ẹ̀ bá ṣe kábíyèsí fọ́ba o. Kábíyèsí o. Ọba Adéyẹmí o. Ìlú fẹ́mi lóye tiwa. Adétáyé ṣẹlẹ̀ kejì fún gbogbo Igbónlá. Ọ̀dúndún àsọdédé ẹ̀rọ. Àrólé àwọn ẹni ìṣáájú ẹ kú oríire tẹ́ róye bàbá ẹ̀yin jẹ́. Mo bá yín dúpẹ́. Igbónlá ti jọba tuntun. Àpèrè òsì ló fìfo. Ọba Nurudeen lálálẹ̀ ẹ̀ mú. Adéyẹmí ní gbogbo olúyàn. Kékulé ó gbọ́ kó sọ fún toko. Kádàn ó gbọ́ kó lọ́rọ̀ fò bẹ́ẹ̀. Bádéyẹmí ti ìjọba. Ọba Adéyẹmí Àkànbí o. Ìlú fẹ́mi lóye Adétáyé ṣẹlẹ̀ kejì. Ọkọ ọmọọba Làtífátù Abíọ́lá Aṣọ́gbọ̀n. Orí adé ti jọba. Orí tí ó bá jọba bí bá ń bẹ lájòkó nísà ìwánú ilé. Ọrùn tí ó bá wẹ̀ ìjìgbà lẹ̀kẹ̀ bí bá ń bẹ lóko kò nísà ìtọ́lé bàbá tó bí i lọ́mọ lọ. Adé fún Tayelolu ọmọ Bákàrè. Tótókè òkun bọ̀ wágùn àpèrè bàbá tó bí i lọ́mọ. Orí adé o. Ọba Tayelolu Adéyẹmí mo kì í ní gbèjègbèjọ. Ẹ kú oríire alálẹ̀ Igbónlá bá yín ṣe. Lásìkò tí yín kékulé ó mọ̀ ké bí eku. Kẹ́yẹ ó mọ̀ ké bí ẹyẹ. Kọ́mọ èyí ó mọ̀ fọhùn bí èèyàn. Kílù ó tùbà kó tù sẹ́. Ẹ̀rọ láyé ègbè. Ayé yìí ò ní gbóná lágbára Ọlọ́run ọba. Ẹ̀mí yín àgùn ká ẹ gbó ká ẹ tọ́ ká ẹ jayé rẹpẹtẹ bí ẹni láyìn. Àpèrè àtùbà Ọlọ́run ò ní jó dàrú mọ́ yín lọ́wọ́. Bàbá Nurudeen Adéfarayọ́lá ń kọ́ṣẹ́ ń bẹ̀ lálàáfíà ńlára. Ọmọ níní ọlá o. Ẹ̀jọ̀ kọ̀ mí ọmọ lálùwòye. Múlẹ̀ Àkànbí ọmọ làmì tọ̀tọ̀ nínú ilé wa. Àìní ọkọ mi ta ni ó jẹ́ mọ̀ ọ́. Bàbá ní tọ́tẹ̀rù tọmọ ní bá ní jẹ́kọ̀ mi ò rọ́láhùn. Á sì rọ́láhùn, á sì róye hùn. Ọmọ agẹmọ títí kéèké pọ̀ láàyìyàn. Obìnrin ò dẹ̀dú oyè lọ́nà ẹ̀jù. Ọmọ Àdìó. Àkì bímọ fẹ́lẹ́ jù kápò sí owó. Ìgbà ńlá ni bàbá yín fi buwó fáyà wọn. Ẹ̀jọ̀ kọ̀ mí ọmọ yẹ́rọ mi Igbónlá o. Ọmọ lálù oyè. Ọmọ oyè orí ọ̀tá. Bàbá mi tàbàjà mojóye lọ́nà ẹ̀jù. Òlé ọmọ owó. Ọmọ àrọ́jò déyà wọládé. Ọmọ níní ọlá o. Ọmọ akọ́lé owó sùn lọ́gọ̀dé. Ẹ̀jọ̀ kọ̀ mí ọmọ àtàdábọ̀ dire Igbónlá Àkànbí o. Ọmọ yèmí Àbíbátù Bọ́láńlé. Mo kí yín kábíyèsí o. Ọmọ owó sírímù sírímù. Òkùnkùn sírímù sírímù. Òkùnkùn nígbé owó mi ò nígbé. Bàbá tó bí yín lọ́mọ ní kí n. Ẹ kú oríire o. Orí adé o. Mo kúnlẹ̀ mo pàkún mọ́ mo ṣe tó ọba. Mo bá báyọ̀ mo bá gbogbogbò ńlá dúpẹ́. Àkànbí ọ̀gẹ́ o. Oyè àrẹ̀dọ̀ àpèrè onígbóná lágbára Elédùmarè ọba. Ikú wọlé ẹ̀yin kò ní báyìí. Orí ẹ̀yin àdọ̀gà ẹ̀yà fòfẹ́. Àrùn ló wọlé ẹ̀yin kò ní báyìí. Orí ẹ̀yin àdọ̀gà ẹ̀yà fòfẹ́. Ìgbà yín yóò
tùbà yóò tù sẹ́ni àṣekú àwọn bàbá yóò ní dàṣe tì mọ́ yín lọ́wọ́ lágbára Ọlọ́run ọba. ẹ̀rọ láyé ìgbín ayé yìí ò ní nira torí gbẹ̀dẹ̀ nírọ̀ kókó lágbàlá igbó ńlá ò ní dàrú ìláyé alára bí oníjó bàjẹ́ mọ́ yín lórí kẹ́ẹ̀gbó kẹ́ẹ̀tọ́ kẹ́fọwọ́ pawú kẹ́fẹ̀rí kíjóbi. Àkànbí o kó ọjà yẹ rẹpẹtẹ bí ẹni láyé oníkanjú rajà ní wàhálì àṣà aya yóò ní kú ọmọ oníyàwèrè ìlú òní túmọ̀ yín lórí kádé ó pẹ́ lórí kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀ kẹ́sì ọba ó jẹ́ kó pẹ́ o. Kábíyèsí o bẹ́tì yìí bá wá já ẹ̀ má mi kan àgbà kí ló rán mi wá bí. Aṣíwájú Babátúndé Oyèbánjí àgbà kí n bọ́ bagún àti gbogbogbò ńlá ọmọ ẹlẹ́mọ̀ṣọ́ nísàlẹ̀ odò lóní ń bọ́ bayọ̀ kí n bọ́ bá dúpẹ́ ó ní kì í ní gbèjègbè ẹjọ́ kórè ó jẹ́ egbò kẹ́ẹ̀tọ́ kẹ́ẹ̀jáyé rẹpẹtẹ bí ẹni láyé ẹ níbi ìpọ́njú láyé. gbogbo igbó ńlá o ẹ mọ̀mọ́ kú oríire ọba tuntun